Ẹ̀yin èèyàn ilé ìwò lè ṣe ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tá a gbọ́ lórí àǹtí wa fashion. Wọ́n ní ṣe ló ń sọ wípé kí ló dé tí Queen Naomi kó rẹ̀ sínú wàhálà tó wà yìí nítorí 500 naira. Kí ló fa ọ̀rọ̀ 500 naira yìí? Wọ́n ní 500 naira ni Queen Naomi budget láti fún àwọn ọmọ yìí fún children fund fair èyí tí wọ́n ń ṣe ṣẹ́mẹ̀ pé gbogbo àwọn ọmọ tí wọ́n expect they are 5 million. So wọ́n ní 500 naira ni wọ́n budget. Ẹ̀yin náà wo iye tí 500 naira jẹ́ fún gbogbo àwọn ọmọ tí wọ́n pè pé kó wá bẹ̀. Kò ń ṣe owó kékeré rárá. Àǹtí wa wá ń sọ. Ó ń sọ wípé 500 naira òun ni Queen Naomi kó ra wọn sí wàhálà. Wọ́n ní bàbá Erin ńlá wọn náà fẹ́ já ẹnu ẹ̀. Wọ́n náà fẹ́ já sílẹ̀ fún lórí ọ̀rọ̀ tó sọ yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àǹtí wa wọ́n nínú ẹ̀ ń dùn wípé Queen Naomi wà nínú ìṣòro. Ìwọ àǹtí wa fashion. Láti ìgbà tí Queen Naomi tó ti ń ṣe children fund fair yìí ń bolo wà. Kí ló gbé ṣe rí láti ìgbà tó ti wà nínú palace yẹn? Ju kó bọ́ sórí social media kó wọṣọ kó wà lẹ̀kẹ̀ sọ́rùn kó máa bùgà àwọn èèyàn. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí nǹkan tí Ọlọ́run tí kò mọ̀ sí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run mọ̀ sí. Gbogbo àwọn tọ́mọ wọn dẹ̀ kú, mo bá wọn kẹ́dùn. Mo dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé bóyá Queen Naomi fẹ́ kí irú nǹkan burúkú báyìí kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ yẹn. Èyí náà mọ̀ pé Nàìjíríà ò safe. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ń jọmọ gbé, wọ́n ń pọmọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn tó wá bẹ̀ wọ́n náà ti pọ̀ jù. Wọ́n ní ìgbà tí wàhálà yìí dé wọ́n ní ṣe ni wọ́n ń gorí ara wọn. Wọ́n dẹ̀ wò gate mọ́lẹ̀. Ọlọ́run kàn ni wọ́n máa escape ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ẹ bá ń sọ lẹ́nu ẹ máa ní ìbẹ̀rù Ọlọ́run nítorí pé tí Queen Naomi ló dé yìí ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí yín lọ́la o. Torí ẹ kàn ṣàdédé kórìíra Queen Naomi ni for no reason. Kò sí nǹkan tí Queen Naomi ṣe tó mọ̀ ṣe níwájú yín. Especially wọ ẹ̀yin méjèèjì tí ẹni ẹ̀yin méjèèjì kò sí nǹkan tí Queen Naomi ṣe tó mọ̀ ṣe níwájú yín. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ òun ni kàn máa gbé Queen Naomi pamọ́. Nǹkan tó ń bí yín nínú gangan nítorí pé ẹ mọ̀ pé Queen Naomi ti take position ni as first wife ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe responsibility ẹ̀. Bàbá Erin ńlá ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Because tí bàbá Erin ló bá gbé yín síta kẹ́ ẹ máa ṣe function kẹ́ ẹ máa lọ represent wọn kiri gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Bí a ṣe gbọ́ wọ́n ní ojú lásán kọ́ lọ́rọ̀ yìí. Nǹkan tá a gbọ́ nìyẹn. Wọ́n ní kì í ṣe ìní ni wọ́n ti ń ṣe function rú nǹkan báyìí. Gbogbo àwọn ọmọ tó ń kú yẹn orí wọn ò ní jẹ́ kí ẹni tó ṣe ibi yìí orí wọn ò ní jẹ́ kán sùn. Ọlọ́run á fi ìyà tó tọ́ á fi jẹ àwọn tó ṣe ibi yìí. Nísinmi. Ṣùgbọ́n nǹkan tó bá wù yín ni kẹ́ ẹ sọ. Queen Naomi á overcome gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Nǹkan kí nǹkan tí àwọn ẹni ibi yìí tán lọ ṣe ní kọ̀kọ̀ gbogbo ẹ̀ ló máa hàn kedere. Máa expose wọn síta. Nǹkan tá a gbọ́ nìyẹn tán láǹtí wa fashion ń sọ o àtàǹtí wa wọ́n ní bàbá Erin láti mọ̀ wípé inú ilé ní ọ̀tá àti àṣebí ń gbé o. Wọ́n náà ti mọ̀ yẹn. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi níbi tán wà. Àdúrà la máa gbà fún Queen Naomi. Ọlọ́run á jẹ́ kán borí àwọn ọ̀tá wọn o. Gbogbo àwọn tó lọ ṣe bí yìí gbogbo ibi tán ṣe Ọlọ́run á fi ojú àṣebí hàn. Lóòótọ́ àwọn èèyàn ń sọ pé ejò lọ́wọ́ nú àwa gan dẹ̀ mọ̀ pé ejò lọ́wọ́ nú. Ní agbára Ọlọ́run gbogbo ogun yìí àṣẹwọlẹ̀ lọ́lọ́run máa ṣe pátápátá. Ìyànlé kò jẹ́ bó ṣe jẹ́
orúkọ mi ni Mashola Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín allegedly nǹkan tá a gbọ́ ni àwa torchlight sìn. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist ẹ máa rí òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Àdẹ̀fẹ́ gbàgbé àṣà ìtorí ẹ̀ ni a fi ń sọ Yorùbá nínú channel yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin new one and old one. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín, ẹ̀ ní fi ọwọ́ yín gbọ́mọ sí o. Aburú kan ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín o. Láyọ̀ àtàláfíà ní àjọ máa dé òpin ọdún yìí ò ní dé wà mẹ́rù lọ. Láyọ̀ àtàláfíà ni àjọ máa fi ṣe ọdún 2025 tó ń wọlé bọ̀ yìí. A bá wa láyé, a bá wa láàyè, a dẹ̀ bá wa láàyè ara. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Ẹ bá mi máa pray fún Queen Naomi o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín o, ẹ kú ọdún. A bá wa láyé, a bá wa láàyè ara o. Ẹ ṣé.